àwọn èèyàn kan sọ pé wọ́n fẹ́ fi ẹ̀hónú hàn ẹ̀hónú wọn sí ìjọba fi hàn. Ìjọba tiwantiwa olórí ìjọba tiwa ni pé kálukú ní ẹ̀tọ́ lábẹ́ òfin láti sọ tó dùn wọ́n lọ́kàn fún ìjọba. Ìyẹn gan nìkan tí wọ́n ṣe. Ṣùgbọ́n ìgbà tá a dé ọjọ́ ta láàárọ̀ yìí, èmi ti rin ogun Èkó ká, mo ti lọ sí Lẹ́kí, mo ti lọ sí Àjà, mo ti dé gbogbo Èkó, àtọ́ba lè dé, so ti lọ sí gbogbo àárín Èkó, ọ̀rẹ́ tọ́jú òsà ní gbogbo wọn ṣiṣẹ́. Mo kúrò bẹ́ẹ̀, mo lọ sí Mọ̀ṣẹ́, mo rí táwọn ẹlẹ́yà tó ju bọ́ọ̀sì tó ń ta nǹkan ara ọjà, wọ́n pè Ládípọ̀, tó gbọ́ ẹ mo gbà lọ, so ti lọ dé Aláúsá, lọ dé Kẹta, lọ dé Pọ̀, gbogbo wọn ṣiṣẹ́. Ó tiẹ̀ tún dé Sunday Sunday Market wà láàárín gbogbo wọn ta ọjà wọn lọ. Torí pé lálẹ́ àná, a gbọ́ pé nínú ọ̀lẹ́ àná àkọ́ sọ pé kọ́ máa jáde, tó tó wá jáde o, ọ̀run máa wó o, ẹbí kan máa ṣẹlẹ̀, a dẹ̀ ní pé ọ̀tọ́lọ́pọ̀ wà nìyẹn. Ẹni tó ní nǹkan ṣe lábẹ́ òfin bó fi ṣe sọ kó jáde, kó wá lọ ṣiṣẹ́, kó lọ síbi ọjà díẹ̀, àwa wà fún wọn, iṣẹ́ ti wá nìyẹn. Àwọn náà sanwó oṣù wa torí láti ìpàṣẹ owó orí wọn tí wọ́n ń san. Aṣọ tí mo wọ̀ yìí kì í ṣe aṣọ ìlú bàbá mi o, aṣọ gbogbo aráàlú mi o, ọlọ́run àti wa lọ́rùn o. A dẹ̀ láti ṣe iṣẹ́ tiwa láti fún ní àbò tó péye. Títí mo wá fi débi, wọ́n á gbọ́ pé ọ̀rọ̀ kan gbọ́ mi sí omi ò tó àbí ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀. Wọ́n á lo tajútajú fún àwọn èèyàn. Kí ló fà tó ń ṣe irú nǹkan bẹ́ẹ̀? Torí ẹ̀tọ́ wọn ni láti fi ẹ̀hónú hàn. Ẹ̀tọ́ tiwa ni láti fún wọn ní àbò tó péye. Ọwọ́ adé bí wọ́n á rí pé àwọn jẹgúdújẹrá kan, àwọn onímàríjẹ màdàrú kan, wọ́n kó àwọn àlòkù táyà, wọ́n kó àwọn igi sí ọ̀nà, wọ́n dí ọ̀nà, ọkọ̀ kan ò lè kọjá. Gbogbo ọkọ̀ tó jáde bọ̀ láti Èkó, wọn ò lè kọjá Lẹ́kọ̀ọ́ láti máa kú lọ bí tán lọ. Gbogbo wọn nú wọn di ẹrù. Àwọn míì ti ẹ̀ gbé epo rọ̀bì tó jẹ́ pé ẹ mọ̀ pé epo rọ̀bì dékẹ̀ pẹ̀lú oòrùn wọn kì í ṣe ọ̀rẹ́. Tó bá tó àsìkò gan àgbà tí epo ẹ̀ wà náà ẹ̀ ó lè fàya. A tún wá dá wàhálà mí ilẹ̀. A dẹ̀ báwọn tó wà ń bí sọ̀rọ̀ ní wọn ti ẹ̀ mọ wọn àwọn tó ti wá òkè kọ́ bá sọ fún wọn kúrò wọn ò kúrò lọ́nà. Ṣé wá rí kẹrẹgbàkẹrẹ ti kíní ẹ̀ fà? Ó ti kọjá afárá tá à ń pè ní odò ìyáláró. Ó ti lọ títí lọ dé Maryland. Àwọn ọmọ gànfẹ́ yẹn wọ́n fẹ́ máa fa àwọn tó wà ní kẹrẹgbàkẹrẹ láti máa bá wọn jà pa àkọ́wọ́ tán ní. A dẹ̀ lè wà ń lù kí lè máa ṣẹlẹ̀ láti wá sọ pé rárá o. Láti bá yín sọ tí ẹ gbọ́ o, alágbára lábẹ́ òfin láti rí pé ojú pópó ó wà fún gbogbo aráàlú. Wọ́n tá a ṣe nìyẹn. A tún rí wípé àwọn tó ń bọ̀ sí ìlú Èkó láti ibò míì, láti ìlú míì, wọ́n tún lọ kó táyà, wọ́n kó sọ́nà, wọ́n di ogun ọ̀nà ẹ pa. Ṣúkẹ́rẹ́gbàkẹ́rẹ́ ó ti wá dé aṣọ́bodè kìíní tá a pè ní Tollgate tó wà níbi tó ti ń ṣe olómi dúdú 7-Up. Ó ti ń padà lọ tí lọ dé Bẹ́gà ìpínlẹ̀ Èkó pẹ̀lú ìpínlẹ̀ Èkó. A dẹ̀ lè lájú wa kíkà lùmọ̀ kókó wọ̀ ọ́. A bá wọn sọ wọn gbà làwọn ní kò burúkọ o. Tá a bá gbẹ́rù sókè, tá a bá gbé sàlẹ̀ kí ni tá a tún gbé sí o, ẹ bá kúrò lọ́nà. Ẹ bá rí inú ayàwòmáwòrán tá a ní bí a ṣe ń kó táyà ẹ kúrò lọ́ ṣe ń kó padà, bọ́ ṣe ń kó kúrò lọ́ ṣe ń kó padà. Ẹ tiẹ̀ rárá lọ́kọ̀ọ̀kan inú agídí ẹ lọ́ fi sáré lọ tó lè kó sínú ọkọ̀ wọn tó lè bàjẹ́. Ó tó ṣẹlẹ̀ nìyẹn. Wọ́n lè gbọ́ onímọ̀ràn wípé tó wọ́n ṣe irú ẹ̀ lọ́jọ́ kejì lẹ́yìn ọ̀la kí wọ́n rí pé wọ́n kọ̀wé àkọsílẹ̀ sí ìjọba ìpínlẹ̀ Èkó. Ìwé àkọsílẹ̀ pé abẹ́ẹ̀dì ẹ̀hónú hàn o, ọ̀nà báyìí báyìí kọ́ la fẹ́ gbà o, wà lọ lẹ́rìn àjò wa o. Ibi tí ìjọba dẹ̀ ti pèsè fún àwọn aráàlú kí wọ́n máa dárí jọ sí gẹ́gẹ́ bí àwọn ibi tá a wà yìí sìn, iṣẹ́ tó wà fún ni. Àwọn aráàlú wá wá bí wọ́n á jókòó, wọ́n á gbàtẹ́gùn, wọ́n á ṣe ọ̀tọ́ bẹ́ẹ̀. Àwọn tó wà bí náà wọ́n á ṣe ẹgbẹ́ àlọ́ àlàbẹ̀ ẹ̀bẹ̀ ń sìn, wọ́n gbàtẹ́gùn tiwọn tí wọ́n lé bá sún wọn, wọ́n á gbàtẹ́gùn àlàáfíà, atẹ́gùn ọlọ́run sára. Iṣẹ́ atẹ́gùn tá à ń dé mọ́nú horo tá à ń pè dé sí o, ó yàtọ̀ sí eléyìí o. Tó wọ́n á kọ̀wé àkọsílẹ̀ fún ìjọba pé à ń bọ̀ o, abẹ́ ṣe báyìí báyìí o. Torí ẹ̀ nǹkan méjìlá kí ìjọba ṣe fún wa. Ẹ̀kínní, abẹ́ kẹ fún wa ní àwọn ààyè tá a máa ti dúró sí aráàlú sọ̀rọ̀ fi ẹnu wa ẹ̀hónú àrùn. Ìkejì, ẹ máa sọ fún àwọn agbófinró ọlọ́pàá kán fún wa ní ààbò tó péye. Tá a bá kọrú ẹ̀ sí ìjọba, ẹ̀dá ẹ̀ kò fi ránṣẹ́ sí mi. Wọ́n fi dá ìrànṣẹ́ sí mi, àádẹ́gbò ìjọba ẹ fún wọn láyè o. Fẹ́ kí wọ́n ti ṣe irú ẹ̀ kí wọ́n ti sọ ìjọba ti ṣe bí fún wọn. Wọ́n á ti wọ ọbẹ̀, wọ́n á ṣe ìkọ́tọ́fẹ́ ṣe, wọ́n á sọ ìdúrọ̀kọ wọn, wọn ò ní sí lórí títì.
àwọn awakọ̀ àwọn ọlọ́kadà wọ́n ti mú igbó wọn yó pọ̀ ní lọ́kọlù wọn lọ́nà torí pé àwọn náà wọ́n ní ẹ̀tọ́ lábẹ́ òfin fún ààbò tó péye kan tó ṣẹlẹ̀ ní ṣókí ènìyàn wọ́n nísìnyí gbogbo aráàlú Èkó kí kálukú lọ máa ṣiṣẹ́ wọn ààbò tó péye wà kò sí hílàhílo kankan bí kankan Lẹ́kọ̀ọ́ kò sí pátápátá àwọn tó jáde wá àwọn ọmọ wa ni wọ́n àwọn ọjọ́ ọ̀la wọn ni wọ́n a lè ti bá wọn sọ̀rọ̀ bá wọn sọ̀rọ̀ ní tùbí ìlú bí gbogbo wa ti gbọ́ra ayé kò sí ọkàn mọ́ ẹjọ́ kí lórúkọ yín lẹ́ẹ̀kan sí olùṣègùn akíìmù dúnmọ́sù ọ̀gá ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ẹ̀ṣin adúpẹ́.